Aalo! Ẹ̀yin èwe, ẹ tún káàbọ̀ sórí ètò Àlọ́ pẹ̀lú Ahondiwura. Ẹ̀yin àgbà náà ńkọ́ kò yọ yín sílẹ̀ o. Lónìí, a tún ti dé pẹ̀lú àlọ́ Ìjàpá. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, Ìjàpá ọkọ Yáníbo. Mo lérò wípé ẹ ń fi ọkàn bá wa bọ̀, a sì ń rí ọgbọ́n kan tàbí méjì dìmú. Bẹ́ẹ̀ náà la tún múra wá lọ sóko ìrántí lọ́dọ̀ ìyá àgbà lábẹ́ igi nígbà tá a bá jẹun tán tíkun le tán táwa jókòó tí ìyá wa máa pa àlọ́ fún wa. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé láti subscribe sójú òpó Ahondiwura Studios. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ tún bá wa share rẹ̀ kó kárí ilé kó kárí oko. Ẹ jẹ́ àpàlọ́ o, ẹ jẹ́ àpàlọ́ o, ẹ̀yin èwe wa níbo lẹ wà, bóyá ẹ súnmọ́ bí. Àlọ́ o, àlọ́ mi àlọ́ o, ọmọdé ilé, àlọ́ Ìjàpá, Ìjàpá tìrókò, ọkọ Yáníbo. Ẹ jẹ́ àpàlọ́ o, ẹ jẹ́ àpàlọ́ o, ẹ jẹ́ àpàlọ́ o. Lónìí, àlọ́ mi dá lórí Ìjàpá àti Erinle tòun ti Erinmi. Erinle, òun ni erin tó máa ń rìn lórí ilẹ̀ tó ń gbé nínú igbó. Erin lákàtàbí. Tẹ́ bá ń gbọ́ wípé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rérin ká mọ̀ pa rérin. Àti Erinmi. Erinmi yìí òun náà ló jẹ́ ẹja ńlá tó ń gbé nínú omi tó ń gbé nísàlẹ̀ odò. Òun ni wọ́n ń pè ní Erinmi. Ẹ wá bi mí ẹni wípé bóò ni ti Ìjàpá, Erinle àti Erinmi bóò ló ṣe jẹ́. Ẹ mọ̀ pé mo ní Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni, ọgbọ́n àrékérekè ó wà lọ́wọ́ Ìjàpá. Ibi tó bá ń dùn báyìí tí Ìjàpá bá ilé wọbẹ̀ yóò ṣáà wá ọgbọ́n tí ó fi dàbẹ̀ rú, tàbí tó jẹ́ wípé gbogbo àǹfààní tí wọ́n ń jẹ níbẹ̀ yóò jẹ́ titi ẹ̀ nìkan. Tẹ́ bá ń wá ọ̀kánjúà èèyàn aládàánìkànjọpọ́n, Ìjàpá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ kí n lọ sídìí àlọ́ mi tòní. Ní ayé àtijọ́, erin ẹranko ní máa jẹ o, gẹ́gẹ́ bí àwọn kìnìún àti àwọn ẹranko ńláńlá míì bí wọ́n ṣe máa ń pa àwọn ẹranko kéékèèké jẹ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni Erinle lòun náà ṣe máa ń pẹranko jẹ. Ìjàpá sì rèé, àgbẹ̀ ló lóun ń ṣe o. Ṣùgbọ́n àgbẹ̀ Ìjàpá náà ń kọ́ bíi kó mú tẹ́nì yìí kó mú tọ̀hún kó papọ̀ mọ́ra wọn. Òun làgbẹ̀ Ìjàpá. Ó wá lọ bá erin lọ́jọ́ kan. Ó wá ní wípé kí erin máa fóun lẹ́ran. Bó bá ti ń fóun lẹ́ran, òun náà máa fún lérè oko òun. Erin sì wò wípé kò burú, ó dáa, bí n bá ti ń pẹran ìmọ̀ fún ọ lẹ́ran, ìwọ náà mọ̀ fún mi lérè oko rẹ, wípé ọmọ fún mi níṣu, náà fún mi lágbàdo, máa fún mi lẹ́gẹ̀ẹ́, ó máa fún mi lérè. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì jọ ń ṣe o. Ṣùgbọ́n gbà tó dọjọ́ kan, Ìjàpá kan jókòó ní èrò burúkú yìí kò wá sí lọ́kàn ní àgbà àyàlé erin. Ìbágbàlagbà lòun, ṣé kò yẹ kó mọ fóun lẹ́ran lọ́fẹ̀ẹ́ ni? Tó wá jẹ́ wípé dandan tóun bá ní kó fóun lẹ́ran, ó gbọ́dọ̀ gba nǹkan padà. Òun sì wọ́gbọ́n tó fi jẹ́ wípé kò ní máa lọ bá mọ́. Lọ́gbọ́n wo ni Ìjàpá dá? Ìjàpá pa lọ bá Erinle. Ó ní Erinle, sórí tí o mọ̀ pé kò síbi tẹ́mi ò lè gbé. Mo lè gbé orí ilẹ̀, mo sì lè gbé inú omi. Bí n bá lọ sínú omi, mo máa ń jẹja. Bí mo ṣe ń jẹja ni mo ṣe ń jẹran, ni mo ń jẹ àwọn nǹkan yòókù. Ṣùgbọ́n ìwọ rèé, o ò lè wọnú omi lọ. Jẹ́ kí n máa lọ nú omi, kí n máa lọ rèé bọ́ pa ẹja wá. Bí n bá ti ń fún ọ lẹ́ja, o máa fún mi lẹ́ran. Bí n bá ti ń fún ọ lẹ́ja, ìwọ ṣáà fún mi ní ẹran dáadáa, kó wá fún mi ní gbèdéke ọjọ́ 7. Ó ràdúrà ẹja tí n ó pa wá fún ọ. Ẹja tó tóbi jù lálẹ́ odò, òun ni màá pa wá fún ọ. Inú erin náà dùn ó wípé òótọ́ mọ̀ ni, èmi tí wọ́n pe pé ẹran nìkan ni mo ṣáà ń jẹ ṣá, ẹran ṣá. Ó sì máa súùyàn bí n bá jẹja náà kò léèwọ̀. Kí
tèmi náà tiẹ̀ fi pẹnu dà àbí. inú ìjàpá sì dùn wípé ojú òun ti jẹ, erin ti gbà sóhun lẹ́nu. Ó bá tún tara ṣàṣà ó gbéra tó wọnú odò lọ. Ó lọ rè bá erin níbẹ̀, ó tún kí i. ọ̀rẹ́ mi erin mi, ìwọ lọ́nà ń dá lọ́lá tó báyìí, olọ́lá olọ́là, ó bímọ, oníyàwó, ìsàlẹ̀ odò gbọ́ ọ́, gbogbo nǹkan ìkápá rẹ ló wà, gbogbo àwọn ẹja kéékèèké ni wọ́n fi máa ń lanu. Ó ní sọ wá mọ̀ wípé èmi bí mo ṣe ń gbénú odò náà ni mò ń gbé lórí ilẹ̀. Jẹ́ kí n máa pa ẹran wá fún ọ kó o máa jẹ, kó má jẹ́ wípé ẹja nìkan ló máa jẹ. Erinmi náà rò Erinmi pé ọpọlọ wà nù tí ìjàpá sọ yìí. Ìjàpá onílàáká èèyàn ni ọ́. inú ìjàpá tún dùn. Ó rò pé ojú òun ń jẹ, ẹjí òun ti jẹ Erinle, ojú òun tún ti jẹ Erinmi. Ọgbọ́n ló wá kù báyìí. Erinmi pa ẹja, ó kó fún ìjàpá. Ó dá ọjọ́ 7 fún Erinmi wípé òun ò bá kó ẹran wá, ẹran tó pọ̀, ẹran tó tóbi. Ṣùgbọ́n Erinmi náà wò wípé ìwọ ìjàpá fóun ló ṣe fún àwọn ẹran náà. ẹgbẹ́ òun gbé orí ilẹ̀. Gẹ́gẹ́ bí Erinle ṣe bí léèrè, bẹ́ẹ̀ náà ni Erinmi náà bí léèrè. Ìjàpá gba ẹja, ó gba ẹran, ó lọlé, ó ń yọ̀tọ̀ mì bó ṣe ń yẹran jẹ ní yẹn ẹja jẹ, bó ṣe ń sè é ló ń bọ̀ ọ́, ló ń dára sí i, ní wàá ń dán láwọ̀, nípò ẹ̀ wá ń yọ̀tọ̀ mì. Gbogbo àwọn aráàlú wò wípé ìṣàsùn ìjàpá ò mọ̀ gbófò. Ìgbà tó wá di ọjọ́ 7, ìjàpá ti ń wò wípé bó lòun ó ṣe dágbọ́n yìí. Ìjàpá ti lọ ra okùn kan sínú ilé. Okùn náà gùn, ó sì lágbára, ó yí dáadáa tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè fa okùn yìí, kò lè já láéláé. Ìjàpá wá lọ bá Erinle, ó wá sọ fún Erinle, ó ní ọ̀rẹ́ mi, ọjọ́ 7 tí mo dá fún ọ ti pé o. Ó wá mọ ohun tó ṣe, mo ti pa ẹja kan sísàlẹ̀ odò. Ṣé o rí okùn yìí? Òun ló gbà. Ìwà mú okùn yìí, màá wá fà á lọ sísàlẹ̀ odò, màá fi lọ kọ́ ẹja náà, wọ́n lọ fi kọ́ lọ́rùn. Ṣùgbọ́n o ní láti fà á dáadáa o. Gbogbo agbára rẹ ló ní láti lò láti fi fà á o, torí wípé ẹja náà tóbi. Bó o bá sì ṣe ń fà á, lòun náà fẹ́ máa fọ́ padà. Kó o tètè múra, kó o ṣara gírí, gbogbo ibi tí agbára rẹ bá wà, kó o ṣájọ, torí pé ẹja tí mo pa fún ọ, ẹja ńlá ni. inú Erinle náà ti dùn. Ìjàpá tó gbéra kọ́sọ́, ó bọ́ sínú odò, ó tún lọ rèé bá Erinmi. Ó tún sọ nǹkan kan náà, ó sọ fún Erinmi. Ó ní mo ti pẹran sókè o, kó o wá múra sórókùn yìí, mo ti fi kọ́ lọ́rùn lókè. Ó wàá fà á, ó sa gbogbo agbára rẹ. Erinmi ní èmi ọba nínú odò, bó o lẹran náà ṣe lè tóbi tó lókè tóun ò ní fà wọnú omi yìí. Ìjàpá mú okùn, ó fi lé Erinmi lọ́wọ́. Ó ti mú okùn, ó ti fi lé Erinle lọ́wọ́. Ló bá padà, ló bá dúró sí agbede méjì, ló wá ń pariwo. Ó wá ń sọ fún wọn wípé tẹ́ bá ti ń gbọ́ fà á, kó o fà á o ìwọ Erinmi. Tó o bá ti ń gbọ́ fà á, kó o fà á o ìwọ Erinle. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ìjàpá tìrókò ọkọ̀ yan níbo, ọ̀lẹ àfàjọ̀, òun nìjàpá. Ó wá dúró ságbede méjì omi, ló wá ń pariwo. Erin wá ń fà á, bí Erinle ṣe ń fà á ní Erinmi náà fà á. Nínú alágbára làwọn méjèèjì. Okùn yìí sì lé, okùn tí ò lè já ni ó yí dáadáa. Ìgbà tó débì kan, ó rẹ àwọn méjèèjì. Láti àárọ̀, ọ̀sán pọ́n, Erinle ò rí Erinmi fà wá sókè, Erinmi ò rí Erinle fà wá sínú odò. Náà wá wò wípé Erinle wò wípé irú ẹja àwo ni ìjàpá pa fóun nísàlẹ̀ odò. Erinmi náà wò wípé irú ẹran àwo ni ìjàpá pa fóun lókè ilẹ̀. Ìgbà tó yá, Erinle wò pé wò ó, n ò lè wá kú. Kí ló dé?
ibi ìkápá mi ni gbogbo ẹran wà lórí ilẹ̀, ṣé torí pé mo wá fẹ́ jẹja? A lè sọ pé torí ipá jẹ màálù ká mọ̀ pé màálù ń bọ̀ dà. Ló bá ní wò ó, òun ò fà mọ́. Ṣùgbọ́n kóun ó tó tiẹ̀ lè sọ wípé òun ò fà mọ́, tí ẹ jẹ́ kóun ó yọjú wo ìsàlẹ̀ odò bóyá òun ó tiẹ̀ rí ẹja ọ̀hún. Bákan náà lèrò yìí sọ sí erinmi náà nínú o. Ló bá wò wípé kí ló dé? Òun odidi ọba lálẹ́ odò, òun tó jẹ́ pé òun pàṣẹ fún gbogbo àwọn ẹja tó wà nínú odò tó yí òun ká, tó jẹ́ pé ẹja tó bá wù òun lòun ń jẹ. Ní wàhálà ìwà pọ̀ tó báyìí torí pé òun fẹ́ jẹran. Irọ́ kò gbọ́dọ̀ mọ́ lọ bá. Kóun náà tiẹ̀ gbìyànjú, kóun yọjú sókè, kóun worú ẹran náà. Ibi táwọn méjèèjì bó ṣe di pẹ̀kínù. Erinmi ọ̀rẹ́ mi, Erinle ayọ̀ mi, aláìda èèyàn nìjàpá. Làwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní wá ìjàpá. Ìjàpá ti fẹsẹ̀ fẹ́ toró ti mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Ó ti fi ẹsẹ̀ fẹ́. Wọ́n wá ìjàpá títí wọn ò rí ìjàpá o. Erinle bá padà sílé rẹ̀. Erinmi náà òun náà padà sálẹ̀ odò. Erinle wá jókòó toró tún wá ìjàpá lọ lẹ́kọ̀ọ́ rí. Ó wá jókòó wá wò pé ṣé wàhálà yìí náà ò ti wá pọ̀ lórí ipá jẹran àjẹjà àjẹgbá àjẹ gbogbo ẹ̀ ni. Bó ṣe fi yèdè nùnù ló wá wò wípé kóun náà pa ẹranko jíjẹ tì, kóun ó bẹ̀rẹ̀ sí ní máa jẹ ewé bí àwọn akẹgbẹ́ òun. Bí erin ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ ewé nù o. Ìjàpá ló ṣokùnfà rẹ̀ tí Erinle tó fi di eléyìí tí ń jẹwé títí dòní. Ṣé wá rí wípé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ti torí ìmọ̀ tara ẹni nìkan ó fi ṣe kíni, ó fi sọ Erinle di erin tó ń jẹwé. Mọ̀ wò wípé bí erin ṣe dàgbà tó, bí erin ṣe tóbi tó nínú igbó, ewéko òun ni erin ń jẹ. Ọgbọ́n wo la rí kọ́ nínú ìtàn wa ti tòní tó dá lórí ìjàpá, Erinle àti erinmi? Ẹ bá mi kọ sínú comment section wa. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣeun. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe máa ń wí, ìdí àlọ́ mi gbangbalaka, ìdí àlọ́ mi gbangbalaka. Bó bá jẹ́ pé irọ́ ni mo pa, ká gbogbo ẹnu mi ó mọ̀ rò. Ṣùgbọ́n bó bá jẹ́ pé òótọ́ mo sọ, ká gbogbo ẹnu mi ó ró lẹ́ẹ̀mẹ́ta. Kògó kògó kògó, ó yá o. Ó dàbọ̀.